tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ kálẹ́ ẹ káàbọ̀ etí tẹ̀ fi ń gbọ́ wà ní di bákan náà ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣì ìtura ẹ ò bá nínú gbé sọnù bí òṣèbí ọba àṣé ìyà tó yà ló ń jẹ́ nínà mi kò ní dáa fún ẹjọ́ bí ìyà bá tó yà ó mọ̀ sọ ẹ ṣe sà ni ǹjẹ́ ẹ ti gbọ́ ó ṣe wá jẹ́ pé gbogbo nǹkan ṣe wá yí padà lọ́tọ̀ báyìí ó ṣe jẹ́ pé gbogbo nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín débẹ̀ ṣé pé mo ti mú wá sórí fọ́nrán yìí pé níbi tí àwọn traditional ruler àti chief àti ọba of Benin ìyẹn Benue tí wọ́n ti ń pariwo wípé àwọn fún àwọn agbésùnmọ̀mí àti àwọn bókobòko ní ọjọ́ mẹ́rìnlá ìyẹn 14 days láti fi ilẹ̀ Benue sílẹ̀ ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kọ̀ọ̀ràn kó ya níbù òòró ló ti ya o tó túmọ̀ sí instead kí àwọn bókobòko fi ilẹ̀ wọn lẹ̀ ní fún 14 days níṣe ni àwọn aráàlú ló ń yapa tí wọ́n ń jápa tó ń filẹ̀ ìlú wọn gangan lẹ̀ fún àwọn agbésùnmọ̀mí. Mo fọ́ ẹjọ́ ta ló kọ́kọ́ ṣí mi lóye olóòtú ni bẹ́ẹ̀ ni Mandi olóòtú tí gbogbo wa mọ̀ sí láwọn ajíjàgbara òun ló jáde ló sọ pé pẹ̀lú gbogbo ìlérí pẹ̀lú gbogbo ẹnu pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́yìn traditional ruler àtẹ̀yìn chief àtẹ̀yìn kábíyèsí àtòfin tẹ́ ti ṣe wípé ẹ fún àwọn bókobòko ní 14 days kí wọ́n fi já pa àbí ó ṣe wá jẹ́ pé àwọn bókobòko yìí ni wọ́n ti wá wọ́n wọlé tàn yín back to back débi pé situation á bad débi pé àwọn ará ìlú gan-an ni wọ́n wá ń fi ìlú lẹ̀ tán jápa rather than the attackers instead kó jẹ́ pé àwọn Fúlàní ló máa jápa níṣẹ́ làwọn ará ìlú ló ń jápa o wọ́n ti fọ́ọ̀sì wọn láti fi ilé àtọ̀nà wọn lé àtòkò wọn sílẹ̀ àbí débi pé he said just a few days ago residents of a village called Awon in Makurdi were seen running away from their home for safety. Ẹ gbọ́ ní Awon ní agbègbè Makurdi níṣe ni àwọn kan ń jápa odi olórí du orí ẹ̀ ọlọ́mọ ò mọ́mọ́mọ́ gbogbo wọn jápa ẹjọ́ the Benue chief kílẹ̀ ń wò pẹ̀lú gbogbo àtìlẹ́yìn gómìnà gọ́ọ̀mẹ̀ntì tẹ́fẹ́ sọ pé ẹ fún wọn ní 14 days ẹ fún àwọn agbésùnmọ̀mí 14 days láti filẹ̀ ilẹ̀ now ó dàbí pé ẹ̀yin gọ́lẹ̀ ń filẹ̀ ẹ̀yin gọ́lẹ̀ fagbésùnmọ̀mí o kò fọ́nì rárá right now bí a ṣe sọ̀rọ̀ yìí àwọn ọmọ Benue ti ń fi Benue lẹ̀ o nítorí májámásá ló dà pé àwọn akíkanjú tó mọ̀jà tí ọ̀mọ̀sá ó dà pé irú wọn máa ń bógun lọ ni o ó dà pé nǹkan tí àwọn Benue ṣe nìyẹn nobody wan die àbí bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni kọjọ́ pé I said it before that the only way to manage this situation is to reduce reckless killing of this Agbesunmomi is to remove the current governor ìyẹn ò dáa ó ní ṣẹ́rí ọ̀nà àbáyọ ni pé ká farabalẹ̀ fa àwọn gómìnà tó ń bẹ́ẹ̀ lọ́wọ́ sẹ̀ ká fa wọn yọ nítorí àwọn ò rí pàtó iṣẹ́ tí wọ́n ń ṣe àwọn ò rí pàtó iṣẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa oníhè Ọlọ́run sì káwọ́ lẹ́rọ́ ó ń wò yín gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì lọ ìyẹn àwa Yorùbá nation ṣé mọ̀ pé ìgbà tí Ọlọ́run ránṣẹ́ sí ọba Ísírẹ́lì bẹ́ẹ̀ ni Fáráò pé wà ọba Egypt Fáráò pé wà jẹ́ kí àwọn ènìyàn gbé lọ tí ò dáhùn ṣé mọ̀ pé ó ní tí Ọlọ́run fi bàjà ara ẹ̀ náà lélẹ́yìí o ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ kí Yorùbá lọ gbogbo yín pátápátá lọ́lọ́run bọ̀ wá ṣe ìdájọ́ fún gbogbo yín pátápátá lọ́lọ́run bọ̀ wá ṣe ìdájọ́ fún ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń píríṣì wọ́n Nàìjíríà ó dàbí wípé ó ti ń rẹ̀yìn bọ̀ bẹ́ẹ̀ ni ó ti ń rẹ̀yìn ẹ wá wo báwọn agbésùnmọ̀mí
ẹ máa gbọ́ ìbéèrè tẹ́ni bí mi òní Fúlàní herdsmen is getting late because people are preaching one Nigeria ẹ gbọ́ but somebody said we are not because of their foresight ẹ máa gbọ́ ní they were arrested and locked up for treason ìyẹn àwọn tó sọ̀rọ̀ yìí now all he said has come to pass tó sì mọ̀ sí gbogbo àwọn tó ń pariwo pé kì í ṣe kan náà ó tó dẹ̀ ni ẹ lọ wo gbogbo àwọn tó ń dìde tó ń sọ pé ẹ má pe Fúlàní àti Yorùbá pọ̀ àìṣe kan náà rí i pé gbogbo wọn pátá ló máa ń fi ẹ̀sùn kan ló máa ń fi ẹ̀sùn lé wípé wọn ò kì í ṣe kinní kan wọ́n ń dà lúrú ni ara ẹ̀ náà ló fẹ́ ṣe fọ́mọdé yẹn mọ́ síbẹ̀síbẹ̀ ìbéèrè mi rèé o this issue of this Fulani tormenting and killing people like chicken ẹ gbọ́ are we still in one Nigeria ṣẹjọ ìbéèrè ni o ṣé one Nigeria náà láṣẹ wà àti sọnù kúrò one Nigeria bẹ́ẹ̀ ni kọjọ́ kọ́ yé wa pé báwo làjòjì ṣe máa wá tó bá máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ successfully láì dààmú pẹ̀lú bọn tá ò dẹ̀ rí kankan ṣe sí táwọn gómìnà wa kò rí kankan ṣe sí ó wá dàbí pé àsìkò tó láti tú èrò inú wa gan pa bẹ́ẹ̀ ni o lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ibẹ̀ nìkan ti jẹ́ kọ́ yé mi ó ní bọ̀dá gò wá nídà bọ̀dá ẹ̀ sọ pé ó tù jáde kẹ́ ẹ sọ̀rọ̀ ni bọ̀dá gò wá nù ẹ̀ sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ nìkan jẹ́ kọ́ mi ó ní wàláì mi ìṣayé wa ó kàn jẹ́ pé I regret to find myself in Nigeria a country of fools of leaders tó túmọ̀ sí pé òun kábàámọ̀ pé Nàìjíríà lòun yà torí ọ̀pọ̀ ibi tí àwọn olórí ti yọ ọ̀dẹ̀ lóbi mi tọ́ka mọ́ bẹ́ẹ̀ ni níbi tí wọ́n ti ń ṣe kàtọ́dẹ̀ tí ń sọ pé yes is right bẹ́ẹ̀ ni ọ̀ní gbogbo nǹkan tó mọ̀ ojú wípé is only how to eat pounded yam and talk from morning till night àbí nàyìn wetin dem sabi ṣùgbọ́n wọn ò wá àtúnṣe ṣe sí ẹ wo ìyá mi bàbá mi ẹ̀wọ̀n ìwé la ṣe ń pariwo pé ẹ jẹ́ ká defend ara wa o ẹ jẹ́ agbára wa nítorí àwọn ará bíi wọn ò bá wa mú kékeré o wọn ò mú kékeré Yorùbá nation la fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún the next thing the governor will come out for a re-election again wọn ò tiẹ̀ ní wo ìyà tó ń jà wá ará ìlú ẹ wo ìyá mi bàbá mi bá mi bó kó lọ fà ẹ like ẹ share ẹ subscribe ẹ bá ń tẹ̀ sójú ẹ tí ó yá àwọn èèyàn pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ ṣú ni o àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ nà o gbogbo ẹ tó wá láwọn onídé gan òun máa láwọn onídé bá God bless Yorùbá nation ó dàbọ̀.